Shelo tani yipe ko siya to la ni awan rumete ta yi. Akoko ni solatul ishroq, solatul duhaa, solatul awaabeen. Nishoki nkon kono ni awan rumete ta yi. Solatul duhaa, ono ni anpe ni solatul ishroq, ono si ni anpe ni solatul awaabeen. Gaga ba shemo yipe solatul duhaa, ama wole ni 15 minutes lenyi bati onuba yo. Asi ma pari si 15 minutes ki yon pe irun zuhur ki irun zuhur yo wole de ti aba wa ki solatul duha ni akoko asiko re to je 15 minutes leyin da ti orun ba yo a ma pe ni solatul ishroq gaga bi ibnu abbas na se ma so wi pe solatul ishroq solatul duha nko solatul ishroq na ni an pe ni solatul duha ti aba wa ki ni igbeyin asiko re asiko isi lo lolaju ninu asiko ti a ma nki irun duha a ma pe ni solatul duha gaga bi o se wa ninu hadith kan ti annabi wa muhammad sallallahu alaihi wasallam so wi pe solatul duha hina tarmadul fisal asiko ta ma ki irun duha ohun na nigba ti iyepe le ba ndona mo omo rakunmi ni ese so then tumo si pe lasiko ti irun ba mu gan asiko ilo lolaju ninu asiko ti a ma ki irun duha ti a ba wa ki laarin akoko asiko re ati igbeyin asiko re a ma pe ni solatul awaabeen kini eri wa lori eleyi ohun na ni hadith kan to anu sahih bukhari ati muslim ti abu re radhiyallahu anhu so wi pe awsani khalili bi thalathin ore ayo mi to je annabi wa muhammad sallallahu alaihi wasallam o so awon aso tele meta kan fun mi lastu bi tarikihinna ti mi o si ni gbe won ju sile lai lai akoko nbe ni pe alla anama illa an witrin ki n ri daju pe mi o sun titi ti ma fi yan witiri ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ náà ni pé allah adan arọkàn àtẹ́yì duha fa innaha solatul awaabeen kí n rí wípé mi ò gbé ìrun duha mi ò gbé wọn jù sílẹ̀ o torí pé ìrun yìí ó jẹ́ ìrun àwọn olùrònúpìwàdà ibẹ̀ láti rí wípé inú hadith yìí a rí wípé abu huraira ó sọ wípé anabi sọ wípé solatul duha òun náà ni solatul awaabeen so ohun tí a ń gbìyànjú láti ṣàlàyé náà ni wípé solatul duha òun náà ni solatul ishroq àti solatul awaabeen ta ba kini akoko asiko re a ma pe ni solatul ishroq ta ba si kini igbeyin asiko re a ma pe ni solatul duha asiko to si lo laju ni asiko ta ma n ki irun duha ohun naa ni asiko to gbeyin to je bi 20 or 30 or 15 minutes ki irun zuhuri ki o wole de.